tagi ni bi iru bere were wo lo nbi mi yen o ba mi nbi o tun bi mi pe se mi mo ntagi to ba loja ara re ko so tabi ko ko were ara re ko waju mi se pe re ma ti tani mo ni mo fe ragi o ntan so ni yen o ije lo were re fe ra saba mo wo e ba mi mu je nji owo lo le a ku ku mo boya fe kini se wo lu wa ina ni a pa te ma ye wo njo mi Jengi ni ta fara re bale o gba senji aboje ilo lo ra to nje to ni je agbadun ogbe ni fara bale sere ni mu nse ni igi eyi lo gbe ah o ni senji kankan gba mo e won la tun so yi dede owo to fun mi ni gi to gbe sare gbona le e lo kiakiakiakia nitori o le ni o ati pe o so ye gi to fe ra gan tele wo itara so ja ni mi o bi mo se n wo yi mo le yan nbo o ya ma lo be yen ba ti eyin ru re nba yi se lu e o ni je bi oga Ema binu pe ni o tete dan lo olori buku kan ni fi ejo da mi duro ita lo tin da mi duro be koloja gini kan ra o afejo atunu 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 lataro o si ere ni kile wa o te duwa du lo ga mi lori bayi se igile yin na nwa ni abi kile fe se fe fi kole ni abi fe fi seku e se ko si ni abi ni wole ise ma soro ju ise la wa wa ah eyin ti eni eyin oga mi e ma bo ah ise ti wa le fun dada ngodomo fun ise ki mo wa foju pare ki lo de e wa nwa se la lataro e wa rese si mi mo pa yin ni ki ma mo pa yin lo ga mi pe mi fun it day iru ise wo le nfe ati pe igba wo le fe bere oga so gba ma fun ani se buruku se o abi o lero pe amo ni ti egbe na ki lo so oga so gba di en tin tagi ah se emi ma tin tagi ti pe lati gba te ti da mi do ni bi se e gba e jaka Ẹ̀dúró jẹ́jẹ́ ọjà ń bọ̀! Oòrùn tó wà níbi burú ṣọ́ra ṣe o. Ó ní ẹ̀dúró jẹ́jẹ́. Títí yìí di ni ipò ní ẹ̀dúró dédé. Ọ̀gá, wọ́n ti dúró dédé o. Mo rò pọ́rí yín dàrú, sẹ́ni ọmọ rọ́sọ ni. Ẹni tó bá ti gbìyànjú nínú yín láti sá lọ, tí ọwọ́ mi bá tẹ́, wọ́n fi mú rẹ̀ fọ́n fèrè. Gbogbo bẹ́yìn ká sì ṣe ń gbìyànjú àti sá lọ ni mò ń gbọ́ o. Ṣùgbọ́n ọjọ́ tó wà mi bá tẹ̀ yín, ọjọ́ náà lẹ ráyé mọ. Ẹ̀mí burú o, ẹ bèrè lọ́wọ́ àwọn tó kù yín. Èmi ni kì í gbọ́ kì í gbà. Gbogbo ẹ̀yin tí a ti ń ṣèwọ̀ sí sáwọn ọ́fíìsà mi, ọjà tí ọwọ́ mi bá tẹ̀ yín. Ah, màá sọ yín. Yé! Ojú mi o. Ẹyẹ lásán ni ọ̀gá. Fimi sílẹ̀ jọ. Ẹ wà á gbádùn mi tó báyìí. Ní ẹ̀tọ́ ti ẹ̀jẹ̀ pé yẹn rántí mi yìí. Èmi náà wá tún lọ túnra mú wá fún yín. Mo rẹ̀ yẹn ká lọ́jọ́. Ṣé ọ̀gá náà nílé yìí? Àbí aṣọ aláṣọ ló wọ̀? Ọ̀rẹ́ kò yé mi náà o. Ọ̀gá wa kúkú ni bó ṣe máa ń ṣe bí ọ̀mùtínù bí ọ̀mùtí ló máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọ̀gbẹ́ni rọra o, ọwọ́ ẹ̀ ń le ju. Wọ́n máa fẹ́ sọ nǹkan kan fẹ́ nípa ọ̀gá ẹlẹ́wẹ̀ rẹ̀. Kí ló fẹ́ ká ṣe fún? Nítorí èmi gan ògbà tiẹ̀ ara. Wo tó bá ti di aago mẹ́fà sí méje àárọ̀ ọ̀la kí a lọ mú kí géètì pamọ́ sí abẹ́ apẹ̀rẹ̀ kan nínú ọgbà tí ilẹ̀ bá dá ká wá sá lọ. Ọ̀rọ̀ gidi ló sọ, bá ṣe máa ṣe gan nìyẹn. Mo ń bọ̀. Yé, ẹ̀kẹ́ mi. Báwo ni Bíríàmù? Ṣé kò sí mo rí ọ? Ọ̀gá, mo lọ́rọ̀ kan fún yín. Ara wọn nìyẹn. Àwọn kan ní wọ́n fẹ́ sá lọ láàárọ̀ ọ̀la ni. Wọ́n fẹ́ sá lọ. Ọ̀gá ẹ rọra o. Báwo ni wọ́n ṣe gbọ́? Wọ́n sọ pé wọ́n máa fi kọ́kọ́rọ́ sí abẹ́ apẹ̀rẹ̀. Pẹ̀lú gbogbo bí mo ṣe kìlọ̀ fún wa tó, wọ́n ní mo ní gbọ́. Wọ́n gbà nínú ọgbà yìí. Ẹdúró dédé. Wọ́n lè fẹ́ sá lọ. Wọ́n sọ bẹ́ẹ̀ mo bá bẹ́ẹ̀. Màá dẹ̀ sún yín ní pẹ́pẹ́. Ẹ̀yin fẹ́ sá lọ àbí? Wọ́n ní ẹ máa fi kẹ́kẹ́rẹ́ sí abẹ́ apẹ̀rẹ̀. Àmọ́ kẹ́tọ́ kọ́ bá ní. Màá bá ti yín jẹ́ ná. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pọ̀ tọ́ni tí wọ́n sọ báyìí.
ẹ tún fẹ́ rí mọ́lẹ́mọ́lẹ́ tó tiẹ̀ wá dáa báyìí ẹ sì gbà. Ọ̀rẹ́ ẹ̀ tó ti ń bọ̀ o. Èyí tó kù tá a ṣe ni pé ó yẹ kí a sojú ọ̀gá yìí rí màá bọ̀. Òótọ́ ni o, èmi náà rò bẹ́ẹ̀. Tó bá tóbi aago méjì sí márùn-ún kí a wá ìbọn ìjì láti fi lè sá kúrò nínú ọgbà yìí. Tí wọ́n bá ti gbúrò ìbọn gbogbo wọn á sá lọ. Tá a yìí tó ló pìàn pìàn. Ká bí wọ́n ṣe ń pariwo tó yìí, àwọn kan láwọn ò ní gbọ́. Ìbára tó fẹ́ lò. Máa lọ, máa lọ. Kí máa lọ? Máa lọ. Lọ tó ti gbọ́ o. Ẹ̀yin láyìn ò ní gbọ́. Èmi fúnra mi gan ló ní gbà. Ẹ̀yin, ẹ lọ báyìí. Ẹ̀yin, ẹ lọ báyìí. Èmi fúnra mi mo wá yẹ ẹ̀yin wọ̀ lọ́kọ̀ọ̀kan báyìí. Lọ ti gbọ́, wọ́n yé mi. Padà síbí. Ìbọn ló wà lẹ́yìn rẹ̀ yìí o. Pìṣọ́ pìṣọ́. Tó bá kọjá ìrẹ̀, máa yìí kó yà cooperate pẹ̀lú wa, kó sì so ewé agbẹ́jẹ́ mọ́. Ọkà ìyá mi, kí ló bá wà nìyẹn tó ń bá yìí? Ọ̀rọ̀ máa ní so jẹ́. Àṣé ò tiẹ̀ le, gbogbo gẹ̀rẹ́gẹ̀rẹ́ látijọ́ yìí nínú ọgbà tí ò ṣubú ṣe rí nínú ọgbà. Àṣé ò tiẹ̀ le. Dákẹ́ mi ń bẹ̀, ohun tí mo bá ti sọ fún ẹ ni kò ṣe báyìí. Bí rere. Kọjú síwájú, òyìn á máa ní ṣe ọ̀tún òsì ọ̀tún òsì ọ̀tún òsì ọ̀tún òsì dúró. Ó yà kọlẹ̀kùn kí wọ́n bá wa sílẹ̀kùn. Ṣé ẹ kò fọ́? Mo ti gbọ́dọ̀. Gba kọ́kọ́rọ́ ẹ̀. Gba ìbọn onígi ẹjọ́. Bí ọ̀rọ̀ ṣe rí lẹ́gbẹ́ yẹn. Àwọn ọ̀gá ní mo gbọ́dọ̀ wá wọn rí. Mi ò bá fẹ́ pa lárúnṣẹ́ mi. Mo wá wọn káàkiri. Mo rẹ ní aláwo. Mo rẹ ní oníṣègùn. Mo rẹ ní àfà. Ṣùgbọ́n wọn lọ gbogbo ẹ̀. Bàbá náà kọjú ẹ̀ ní kí n lọ mú orí ìkòkò àwọn òjòlá. Ìfun erin wá. Èmi àti erin wọ̀nyí àjà. Mo kó fún erin. Mo ní kí erin ó máa lọ. Bóò ni erin ṣe á lọ? Ṣé ni tí orí fún lérin ni? Kí ni fún nípẹ̀? Ṣé bí ìfẹ̀yà fún mi yọ? Ẹ fi mí ṣeré. Ẹ mọ̀ mí. Ẹmí kúrúkúrú abẹ̀yìn jákàjàkan. Ẹmí náà burú. Mo burú ju mo bá lọ. Igi àwọn mi yìí. Igi lásán lẹ́ ń pè. Tí n bá sọ ọ́ lẹ̀, ó ní rédò, ó ní dìbọ́. Ẹni tí mo bá gbá ọ́. Tí mo bá di igi àwọn mi yìí nà án. Ọ̀rọ̀ làlà. Nígbà yẹn, mo burú kí ó. Tí mo bá mú èèyàn méjì. Báyìí, mo ní àmì ní ìlú kan láti bọ́rí lọ́gbà. Ẹ̀yin ni. Ọkọ ìyá mi, ẹ̀yin abìnrin. Mi ò mọ̀ pé èyí ni. Ẹ tó ti padà. Ẹ jẹ́ ọkọ̀ ìmọ̀ bọ̀. Ẹ̀yin ti bá ọgbọ́n tí mo sọ fún yín. Kò ní kálukú padà sẹ́ni fẹ́rẹ̀. Kí a mọ́tò tó sẹ́yìn o. Ẹni tí ọba sì ti gbọ́. Bí má ti mú, wọ́n lù ú pa ni. Ẹ má lọ. Ẹ tó wù mí. Ẹ jẹ́ ẹ̀yin abìnrin. Mo ní kí n bá ọmọ mi sọ.